Ẹ ǹlẹ́ o, ẹ kú dédé àsìkò yìí, mo kí yín dáadáa. Ọ̀rọ̀ Yorùbá méjì kan wà tó jẹ́ ìkọ̀kan náà, àmì ohùn àti ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ ní. Òdodo, òdòdó. Yorùbá a máa pa á lówe wípé olóòótọ́ èèyàn kì í lẹ́nu, bẹ́ẹ̀ sì ni olóòótọ́ ìlú níkàdú. Ọ̀rọ̀ mìíràn fún òdodo ni òótọ́. Nígbà tí òdòdó a lè fi wé ọmọ tàbí ọmọbìnrin tó ń dàgbà bọ̀. Gbogbo ẹni tó bá ti jẹ́ wípé ó ní òbí tàbí tí wọ́n ti bí pátá òun ni òdòdó. Ìṣọkùnrin ìṣobìnrin ni. Òdòdó ẹ̀yẹ wa kò ní rẹ̀ dànù lójú ayé oníkálukú. Tí wọ́n bá wá ń sọ òdodo fún òdòdó, níṣe ló yẹ kó wá bí ó ti fi ọ̀rọ̀ ọ̀hún ṣe ẹni tí èèyàn ń pa mọ́ra tí ó fi mú kí ìlọsíwájú kó dé bá òun fúnra lára rẹ̀. Ọ̀nà yìí gan òun la fi mọ̀ wípé àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin òdodo àti òdòdó lápapọ̀. Ire gbogbo lọ́dẹ̀ wa lónìí o, ẹ ṣeun.